kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti láǹfààní láti máa wò mí. Orúkọ tèmi Ọlásùnlẹ̀ Ìfìkúnlọ́wà tí gbogbo yín mọ̀ sí ọmọ àrà. Ọ̀rọ̀ ìyànjú wa tòní ni àgbo tó bá gbọmọ lọ́wọ́ àbíkú, omi rẹ̀ kò gbọdọ̀ gbẹ. Eléyìí túmọ̀ sí wípé nǹkan tó bá wúlò fún wa kí a rí dájú pé a tọ́jú rẹ̀ dáadáa. Yálà oògùn ìbílẹ̀ tó kápá nǹkan tàbí èkejì tàbí àwọn irinṣẹ́ tí à ń lò fi ṣe iṣẹ́, a ní láti tọ́jú rẹ̀ dáadáa kó má bàjẹ́ nítorí ìgbà tí lílò bá máa kú. Kódà ó sì ti lè jẹ́ àwọn èèyàn tó yí wa ká, ọ̀rẹ́, àbúrò, ẹ̀gbọ́n, tàbí ó lè jẹ́ èèyàn tó jẹ́ àkàndá èèyàn tó sì jẹ́ wípé àmọ̀ràn wọn tàbí ọ̀rọ̀ ìyànjú wọn ti gbà wá lọ́wọ́ ìdánwò tàbí ìṣòro rí, kí a rí dájú pé a ò ta irú ẹni náà dànù nítorí ọjọ́ iwájú. Nítorí èyí, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin, àgbo tó bá fi ìgbà kan gbà wá lọ́wọ́ àbíkú, ẹ má jẹ́ kí omi inú rẹ̀ kí ó gbẹ. Ẹ ṣeun tẹ́ ẹ tẹ́tí gbọ́ mi. Ọlásùnlẹ̀ Ìfìkúnlọ́wà lèmi jẹ́ tí gbogbo yín mọ̀ sí ọmọ àrà. Ó tún dìgbà mìíràn tá ó tún fi ire àti ayọ̀ pàdé. Ire o.